lẹ́ni odò la friday la wá sínú surprise àwọn èèyàn sì ń jóúnjẹ ọ̀fẹ́ discount náà sọ oúnjẹ ọ̀fẹ́ ẹ wá wò wọ́n tún jí bẹ́ẹ̀ fún wọn ní surprise ẹ kúrò àǹtí ẹ kúrò pẹ̀fún lélẹ̀ wọ́n ti kó pẹ̀fún inú rẹ̀ a mọ̀ bóyá inú pátá náà kó sí ẹ̀wù dẹ́ntì nílùú ìbàdàn inú ìbàdàn ìbàdàn ajé mọ̀lẹ́ wọ́n tún mọ̀tí náà ọtí ẹ̀jẹ̀ káwọn ara lé ẹyin ẹwọ tún ìbàdàn ẹ sì mọ tí ẹ sanwó lórí black friday ẹyin tẹ dúdú tọpọlọ yín dúdú àwọn tún mẹba wọta ẹ ti jẹ ẹrẹsì ẹyin ẹwọ nǹkan ẹwọ ẹnìkan ló fẹ jẹ sàláàdì ó rò bóyá bọ́tà jọjọ ọmọ kò jẹrí ó sì fèsì ó sì fa sàláàdì ń jẹbẹ ẹ lórí black friday wo ẹ mọ tẹlẹ mi ẹ mọ bá mi ká lọ ẹyin ara lé. Èyí ẹ̀wọ̀n kan ẹ̀wọ̀ ẹ̀wọ̀n yẹn bá tọ́ ka ìdílé ẹni kan ló ń jọ́sá ní orí jíun ẹ tún ẹmọ bá mi ká lọ ẹ tún wọ̀n kan ìgbà tí wọ́n lé jí odidi wọ́n sì bẹ wọ́n sì bẹ àfọ̀sàpọ̀ èyí ẹ̀wọ̀n kan spaghetti ẹ̀yìn ara lé ẹ sọ́ọ̀sì dá báyìí nílùú ìbàdàn nílùú ìbàdàn ìlú tádúmọ̀ bí ṣe gómìnà lórí rẹ̀ lórí black friday náà ni nílùú ìbàdàn nítòótọ́ nítòótọ́ ni ẹ jẹ́ kí n wo ẹ wo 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 nǹkan ṣe wọ́n yìí ṣe ẹ náà wọ́n tún mọ orange drink ẹ àwọn eléèbí kò ẹ̀gbọ́n ẹja mọ̀ náà ẹ tún máa bọ̀ sí rẹ̀ ẹnìkan kò lè sí ó sì fọ́gbọ̀ ó sì mú báwọn ó mú tìgò tìgò ẹ bá ń bọ̀ sí rẹ̀ àkàrà náà pé wọ́n mọ̀ pé sọ́ọ̀sì ni wọ́n sì jẹ́ lájẹkù wọ́n ti dúró ọ̀pọ̀ ẹ̀ sí àárín ibi tíkẹ́ẹ̀tì ẹ wo ara pẹ́ fún ìtọ́jú náà ìbàdàn ẹni ẹ̀wọ̀ ìbàdàn nílùú ìbàdàn ìjọba lé lórí ẹ̀yìn èèyàn sọ́dà bá wọn kò yé mi o ẹja tún mọ lọ ẹja mọ lọ ká lọ bá wọn àwọn ará alẹ́ ṣé tóluwẹ̀ bá màtí ìtọ́jú jẹ black friday tóluwẹ̀ sì gbé wọn tó mú wọn ẹ ṣé wọn fẹ́ pẹ́ lu ẹtúrí surprise náà sí láti mú ẹni ẹ̀wọ̀ bẹ́ẹ̀ jẹ complé èèyàn kan orúkúyà àkàrà ní bẹ́ẹ̀lì ó ti mọ àgbà tó débẹ̀ ló lé pé pépà lásán ni ẹni ẹ̀wọ̀n kan ẹni tí ò di èso orí ọ̀fẹ́ ló pé ó ti méso tẹ́lẹ̀ ìbàdàn ní káàkiri you must pay ó ti wà drọ́ọ̀fẹ́ sí ẹ tó dábọ̀ nínú ìbàdàn ẹ black friday wo máa pa ẹka ṣeré wá surprise ni àmọ́ pé black nǹkan kan bẹ ìgbà tá a sì rí ariwo tá a rí ta ló ń pè mí bẹ́ẹ̀ wo yóò dáa fún ẹ ẹ̀yin ará alẹ́ ẹ máa pàdé mi lórí tẹlifíṣàn bẹ́ẹ̀ ṣe wò bẹ́ẹ̀ wò ẹ wò gbogbo ṣẹ́sàn lẹ́tì mọ̀ wò bó ṣe jẹ́ nu wọ́n ti ta ẹ wò sọ́pàá ti jẹ́ gbèsè gbèsè tí sọ́pàá ti jẹ́ lónìí àjùmọ̀ mi ò lè sọ tán so bóyá jẹ́ nu orúkọ mi ní ẹ ti kwanzi aka ọmọ yẹlẹwà tó bá dé bákan náà ẹ pàdé mi lọ́jà bá.